tutu ni wọn bí baba ní pamọ rẹ wọn wá ìlókù sí fúnra rẹ tutu ni baba ní pamọ rẹ wáyé wọn wá ìlókù bọlẹ ma 19 tó já baba alágbàdì bẹ́ẹ̀tùlẹ̀ àgbàdì. Bẹ́ẹ̀tùlẹ̀ àgbàdì. Màkánù lè ilmi wà tí. Màkánù lè ilmi wà tí. Wàhánuhu ìdáhù ìsún wọ́tàmù pì. Wàhánuhu ìdáhù ìsún wọ́tàmù pì. Àyùwá. Bẹ́ẹ̀tùn. Ya'a'imuhu jiddun wa makrumatun. Baytun da'a'imuhu jiddun wa makrumatun. Yabuka bina da'iman man lam tafi. Arike ile ti wa fawa. Alege. Ko daju ko masalasi daju ko le ti wa fawa. Bẹ́ẹ̀tùlẹ̀ ilmi wàtí ilé mímọ̀ ní ilé ẹ̀sìn ni. Gbogbo ẹni tó bá kí wọ́n lọ́dọ̀ wọn, ó gbọ́dọ̀ kú méjèèjì dání. Mo sọ ní ìgbì kan lẹ́nu jẹ́ mẹ́ta yìí. Mo kú àrọ̀dà ní ìyá. Páálí kò páálí ní ilé kí ó wọ. Àlìyá kú tákú. Àlìfà ní ìgbà. Páálí kò páálí. Àti ìdáyà tó nàkṣà bẹ̀díyà. Ìdáyà tó tọ́lùmí. Pálí tó pálí ni. Mo ní wo ọ̀pọ̀ mọ́ṣọ́ọ̀kì dání pé ó yá ó yá gbogbo mímọ̀ ní ìbẹ̀lẹ̀ àkàwọ̀. Wàhálùú ìdẹ̀hún ìsún wọ́tàmùkì. Wàhálùú ìdẹ̀hún ìsún wọ́tàmùkì. Báàfà ṣe rí ni wọ́n gbé mi lọ́dọ̀ bàbá tèmi. Nígbà mo parí Al-Qur'ani, mo lu ọdún mẹ́ta lórí Qur'an. Àbá wa ń banú jẹ́ pé kéwù mi rí á. Ẹ gbà wá bẹ kó tíra fún mi, wá kó tíra mi, wọ́n á pè àfá mi. Ẹyẹ fún mi. Wọ́n bá yẹ o. Ọlọ́run ti mọ̀ pé ẹ débẹ̀. Ọlọ́run ti mọ̀ pé ẹ débẹ̀ ni. Pàtó mo bí àkóyò ní Yusufu mo fẹ́ sọ, ọba alájá àgbà ní pẹ́ ní ṣe jẹ́ ọdún tó àbá kú lábí 1979. Bẹ́ẹ̀tùn ilé yìí dàhá ìmùhú dídùn wọn màkèrú mẹ́tún nǹkan tẹ́ ẹ fi rí nǹkan méjì. Gbogbo ẹgbẹ́ bá dẹ̀ ti dúró lórí ìkà méjì yẹn yóò wúlà. Gbogbo ara tó síwájú yìí sí ní láńpọ̀ òkè. Báwo lọ́kàn wá ṣe rí sí yín? Lọ́kàn wá ṣe rí sí yín ní pàtàkì. Lọ́kàn wá ṣe rí sí yín ní pàtàkì. Nínú ẹni tí wọ́n gbà yí pé kò lè lẹ́yìn ni bàbá tó bí mi. Nínú ẹni tí wọ́n gbà yí pé kò lè ṣẹ́kù ni bàbá tó bí mi. Ọ̀nà dà tó fi ṣẹ́kù, ọ̀nà dà tó fi dì mí. Bí tó dá ìrorò dèjò wà lẹ́yìn. Ṣùgbọ́n yẹ́pọ̀ kà gbìnà dá ìmọ̀. Yẹ́pọ̀ kà gbìnà ìmọ̀ máa nà ọ̀tà fífi nà. Àwọn àgbà yìí gbé ṣe máa lọ rèé o, ọ̀la yín àkọ́lá gbogbo bí kẹ́rin sí. Ìgbà tí wọ́n bá ń rí tí nílò lágbàáyé ilé wa ni ọ̀gá tó bẹ̀rẹ̀ tí ìlú àti bẹ́ẹ̀ ni tí inú ò gbọdọ̀ wọn láti máa jẹ fẹ́nì kọ̀ọ̀kan. Bàbá ọlọ́run yẹ pẹ́ fún wa. Bẹ̀rẹ̀ àtẹni ó náwó fún yín. Àtẹni tí kò náwó fún yín ni ẹ máa ṣàdúrà fún nǹkan yín ti pọ̀. Ẹni tí nǹkan rẹ̀ bá pọ̀ kò gbọdọ̀ máa dárí sọ ẹni tí náwó nìkan tó bẹ ẹni tí ò náwó lẹ̀ aláníyàn pọ̀ tó wá bí
Rasulika wa sayyidul mutawalli
níbi ìgbogbo.